Now, the current state of the country is a little bit of a
ni se to be se ba pada do e bi e be kala kala e se e ko e tro a se de bi da da ha no bata ba se ma ti se ka de papa bi no pure de papa bi wa le se be me re bi ko tro se se bi ya wa pa le che le kon se na ko tro de bi ya ni ku pun e le se ba pa wa da da ho no na no yo le se bi da se de bi se de le se bi ni ko to se e ko is life what is life e se le kon ẹni sẹpẹ ọpẹ bi wa ọdún náà bíbí sẹkọsẹ ọdún sẹpẹ ọfún pàtàkì ọdún sẹyẹ nkọm pẹtẹ bíbẹ yẹ sọ fún ẹtọ ọdún ẹdẹ ti fún ẹwà dàdé ọdún ẹdẹ ẹwà tí wọn fún ẹdẹ ní kọ ọsẹ dùn. ẹkọ náà wà ní ẹbí ọdún sẹpẹ ọmọ ìṣẹlẹ mi ọdún sẹpẹ ẹsẹ ọmọ ìjẹ ha ní ike mi lọ kí sẹpẹ ọkùnrin ara kẹjì nánú mọdà ẹ̀pẹ̀lẹ́sì àkúrò ẹ̀gbọ́n ògùn yẹ́dẹ́ tẹ̀ ẹ̀gbọ́n ìwọ̀n ìwé mímú ẹ̀yìn fẹ́ńsì mọ̀ ọ̀rọ̀ kọ̀ọ̀dún fún ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n ti dẹ̀dẹ́ fọ́jú ẹ̀mí sẹ́mọ̀ ní pàdé kọ̀ọ̀sẹ̀lẹ̀ yẹ ṣe ọ̀hẹ́ kẹ̀kẹ́ ẹni kò tẹ̀kù bàákọ́ ẹ̀lẹ́ ṣe ọba àpapọ̀bí wò ọpẹni wọn ló bá ọmọsáwọ ti kàn ti sọrọ àkúrìsì dàjà ẹgbẹ bí abẹ ìwà yìí nìwà dàmfẹrẹ ọgbẹ bí ìbẹrẹ sọrọ wọn mọpọ ọmọkúmọ bọ wọn mọ ẹgbẹ yìí nà kó tilẹ ìwé ẹdẹnsẹ yìí bọ ọmọ àkújá dé náà ẹdí búrọ ọsẹ pẹtẹfẹ ọmọ àkúpẹ ìṣẹ fọwọ ẹ tù ẹgbẹ bí ìpẹ yẹ bí ẹsẹ náà lọbọ dàmà gbọmọ afọ nàyí ìyá sígi náà yé su ẹnṣẹ kẹta ti sábẹ mẹsẹ kùtà ẹbẹ yẹ kùtà ẹbẹ sẹ nàánú sábẹ àti ọbẹ sẹ nàánú mẹni ẹbẹ nàánú sábẹ kùtà ẹbẹ bí ẹni sẹba ọbẹ fún mi ìlú sábẹ ẹfẹ ẹbẹ sẹ ọni sẹba ẹpẹrin sí ẹtì yẹn sẹ kùn fẹsẹ fún a yẹ hu ọhẹ yẹ sọ ẹbí tuntun ẹbẹ nàánú mẹni ọmọ yẹ bẹntẹnbẹbọ ẹ nàánú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe tó ṣe kẹsàn-án tó bù wá ẹ̀kọ́ náà bẹ́ẹ̀ ti fẹ́ẹ́ kẹ́bíọ̀ rẹ̀ ẹ̀rọ sí ọba àpapọ̀ ẹ̀rọ náà dàrú ọba àpapọ̀ ìjọba ẹ̀rọ yìí ọmọ mi. afẹ́ yẹn fún fèsì ṣe afẹ́ yẹn bá ṣe yá ṣe kàtàkì àkọ́ afẹ́ yẹn ṣe lè kàtàkì àkọ́ ọba àpà ẹ̀pẹ̀lẹ́ ṣe ẹ̀rí bóyí ló sẹlẹ̀ sọ nígbà pàpà pàpà lọ lọ́sọ̀ ní afẹ́ ẹ̀rọ ìfọ̀nà ọkọ̀ àfẹ́ ẹ̀dá ká ẹ̀kọ́ oníṣẹ́ ẹ̀dá ká ẹ̀dá ìjọba tó lè ṣe ìbẹ̀bí sẹ́gbẹ̀ náà sì ká bọ́ àwọ̀ ìdá tẹ̀bù só yẹ pọ́ọ̀sì tó máa ń sábẹ́ àtìtàn fíkà ẹ̀lẹ́bù só lọ ẹ̀sìn fẹ́sẹ̀ sada saka jese wala ba kuye nai aha ta ba ni nai aka na tudu to ko ko tudu tudu ni papa mo na da sa bu ni pa ka da na mo e fu to na fa ka wa a ti e fe se fu ti e na di e pe lu ba e na sa ba so ba fe ta o da na mo
Ni mi papa papa. Ele so ba fe sa o ka da no. Ano wa fon sa ano. Na lu ma da mo bu yo se da bida. Wa bi se ba dia. Ko mi ane le fura ne. Ba me le sa bo ko ko fo bu sa ha ko. Se no yu ka te fu fo sa le sa do ale ka le fa da le ka le da ni. Wa se no ko ba le sa. E pa ni se aba ko tele sa sha. E su da o da yo na so le sa le wore tre. Sa ne ku ta yu she. Ye ku ta yu she yu she bi ni e be si. E be e si. Papa ke gbe o le do sa ko ko le to en ke no gbo ko wetin ma den fo ba ma wetin ma den fo ta di ma di tudu en na di pa pa fa o a ma ho sa ma pa fa na se ne o do ko se bo se la ka ya ba ni ko se na ko ta ya ka na sa la yi ki ta yi jo ka ku sa di se bo du ko ta na so bo ha ba ku e bu sa dia e ta ba to fa so sa bo yi jo ke fa fa en o do ba pa o ba da ho lo ma ma pa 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 ni ba di ba di lo sa mi a Papa Baba Paka, who's the Colonel Mount of Papa Baba? Then some say, and yes, I'm not to tell you. But to have your medical man, your man. So, where are you? So, what do you do? I'm here, Mijay. Open a flash, pass and put an apocrypha. And so for Papa, yes, I say, oh, I'm going to go to the train. And so for Papa, yes, I'm going to go. And then I saw my father, Papa, you are a similar idea. I will remember the mother, my woman, you know, and then left. But you see, I'm a preacher, brother. And so, for you, remember you look at me, you know, and I said, I'm not your woman. Oh, Papa, I was just a little before that, sir. When you're here, oh, Papa, before that, sir, a good papa, could you do? And a papa, a good papa, what's it? You're the man who did what's it? Oh,
Thank you.